ọ̀rọ̀ ni wíwo ẹni tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ni kíbi tọ́lọ̀ ní ògbé nǹkan sí tí ṣé wàá dámọ̀ gbé kalẹ̀ mbẹ́ kó tó papòdà ó gbé kalẹ̀ ní gbígbé kalẹ̀ gbé èmi kí mo nira èmi kí mo sì níṣẹ́ tí mo sá ọlọ́run tó ní mi ní ṣe gbogbo ohun tó gbé kalẹ̀ ọwọ́ mọ̀ọ́mọ̀ ọwọ́ sọ ọ̀rọ̀ kalẹ̀ igbe mo ti fẹ́ ni ẹ máa ṣe o ẹnikẹ́ni tó bá wá ṣe ìtọ́ yàtọ̀ síbẹ̀ ó kú èkúsí èmi a máa sọ gbogbo ọ̀rọ̀ láti pé kí wọ́n lọ béèrè mi ìsọ̀rọ̀ yẹn lẹ́yìn tí bá wá sọ ọ̀rọ̀ ẹ tó ọ̀bá síbẹ̀ bí ní kí wọ́n lọ sọ pé wọ́n ṣúdì lọ sọ wọ́n ṣúdì lọ sọ torí mo gbọ́ lẹ́nu àfáà mi ó sì fi rìnlẹ̀ bẹ́ẹ̀ àánú yẹn a máa wá ṣe ní kí n bá sunkún gbà mí kò sunkún mímọ̀ tí gbogbo èèyàn mọ̀ ṣé wàá dábọ̀ tó jẹ́ pé fún àwọn tó ta rẹ̀ jáde náà ni wọ́n mọ̀ a máa bà mí nínú jẹ́ ọlọ́kọ́ àwọn náà ẹ̀mí lọ́dọ̀ náà. sallallahu alaihi wasallam. ǹjọ́ tó pè wá kalẹ̀ tó ní ọ̀rọ̀ lọ́ bá wa sọ ẹsẹ̀ gbogbo àwa tá ń já àfa lára rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn tèmi. akramakumullah. Yakubu ṣíwájú mi àkọ́kọ́ mi kí wí. Allahu akbar. Rárá ó ṣíwájú mi ọ̀wọ́ yẹn mo sì fún àbúrò àfa mi ni. èyí tí ọlọ́run wá ní kọ́ wáyé jọ́tọ́ wáyé bí tí wọ́n ṣe ọ̀pá mi ló ní ájìkú ìdí kì í ṣe lẹ́tàn. èèyàn ló bí alágbára aláṣẹ ló bí. kò ì ta kókò ní. èyí tó wà ṣẹlẹ̀ yìí irú ẹ̀ ò ní wáyé. irú ẹ̀ ò ní wáyé. agbáko jẹ bíkọ́. ṣé wàá dámọ̀ ó ti rí gbogbo kíni ó ti gbàgbé bí ó ti rí ọ̀kan ọ̀ṣẹ̀lẹ̀ lẹ́yìn ìmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ ọlọ́run tó ti ṣíwájú. Allahu akbar. wọ́n lóhùn tó wí tó bá dóhùn ní gbogbo wa ń lò ìsìlámù ó tún dáa jù báyìí lọ. Allahu akbar. ìgbọ́ra ẹni yóò tún dáa jù báyìí lọ. ìgbà fúnra ẹni yóò dáa jù báyìí lọ òun ló wí. Allahu akbar. ó wí sórí ìkànnì. wọ́n ní kábà fọ́lùwà. kábà fọ́lùwà ní ìsinmi. kábà fọ́lùwà ní ìsinmi. kábà fọ́lùwà ní ìsinmi. kádàrá ò ṣe kọ̀ láṣà. kábà fọ́lùwà ní ìsinmi. gbogbo wọn ti gbàgbọ́ kọ́ wa nù. akramakumullah. kágbà fọ́lùwà. èmi tèmi nígbà tọrọ lọ bó ti ń lọ èmi wá sọ ọmọ jẹ́ ọmọ onímọ̀ gbà fọ́lùwà mo sì sí mi. mo gbà fọ́lọ́hun mo sì sí mi. mo gbà kádàrá pẹ̀lú ìrọ̀rùn. mo gbà fọ́lùwà mo sì sí mi. èmi gbà ọlọ́run kọ́ dẹ́kun jàre èmi ti gbà wọ́n gbà torí mọ́ ọ̀bá gbà bàbá rẹ̀ lórí mọ́ríkàsì. ó tún fi kékeré kí sọ̀rọ̀. bàbá rẹ̀ lórí mọ́ríkàsì ọmọ wo lọ́dún ló ti wá ta ló bí. ṣé wàá ní o má débi nǹkan tó wá bàbá jẹ́ sí yín. pé wọ́n á tìyẹ́ síta. ayakumullah. ọlọ́run kọ̀ sílẹ̀. mashallah. ọmọ ẹni tí àbá gbà bíi ti rí ti rí.